Abodele. Àwọn tí ó ti fẹ́ lọ dìbò tẹ́lẹ̀ ti dìbò tán ẹ̀yin náà ti fọ̀rọ̀ jẹ́ síkọ́ ní dìbò àwọn pàtí ẹ̀jẹ̀ ti yín tẹ́lẹ̀ bá dẹ̀ ti dìbò láti wọ́ ẹ̀dínjú ní ti yín tán ẹ gbọ́dọ̀ tẹ̀lé epo yín lọ sí world police center tẹ́lẹ̀ bá ti parí níbẹ̀ ẹ gbọ́dọ̀ tẹ̀lé epo yín lọ sí local government police center. Àwọn tó wá jágbàgbà ẹgbẹ́ àti gbogbo àwọn tó jẹ́ olùbójútó òbò gbogbo wọn náà ni ó pàdé kó wá sí state. Ìbò yìí kọjá pé àfẹ́ wò ràn. Ẹnìkan bá lè sunáwó kèwé ní ọdún méjìlá táwọn eléyìí ti wà bẹ́ẹ̀ tó kò tí ì bá wọn. Olúkálukú ló bá ní sáìsì ẹ̀. Àwọn ọgbẹ́ tí èkó bá wà yìí afẹ́ kó máa lọ pátá. Àfẹ́ kí kankan kó tún sẹ́kù ní orí èyí mọ́. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ ni Adémọ́lá Adélékè fún wa. Ọlọ́run tó wá yẹ fún wa pẹ̀lú ògùn Ọlọ́run ní ọ̀túnla nígbà tó bá tó. What's my goal?
ìmọ̀lẹ̀. Lórí ọ̀rọ̀ rẹ, ariwo lásán tẹ̀rí yẹn kò dẹ̀ lè já èròkúlé. Bàlú ti fò lọ, ìwọ gbogbo gbogbo lówó. I'm